Thee, O Lord, who is like unto thee? O Lord, who is like unto thee? O Lord, among the gods, who is like thee? You are glorious in holiness, and fearful in praising, always doing wonders. Hallelujah. Worthy, you are worthy, King of kings, Lord of lords, you are worthy, worthy Lord, you are worthy, King of kings and Lord of lords, I worship you. Worthy, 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 you are worthy, King of kings, Lord of lords, you are worthy, worthy, you are worthy, King of kings, the Lord of lords, I worship you. Worthy Lord, worthy, you are worthy, King of kings, Lord of lords, you are worthy. Oh yes, worthy, you are worthy, King of kings and Lord of lords, I worship you. All the glory must be to the Lord, for he is worthy of our praise. No man on earth shall give glory to himself. All the glory must be, all the glory must be, all the glory must be to the Lord. All the glory must be to the Lord, for he is worthy of our praise. No man on earth should give glory to himself. All the glory must be, all the glory must be, all the glory must be to the Lord. Thank you, Father. Ẹ ṣé bàbá, ẹ ṣé ọmọ, ẹ ṣé ẹ̀mí mímọ́, ẹ ṣé Ọlọ́run alààyè, àpáta ayérayé, ọba tí ń gbani, ọba tí ń lani, awímáyé ẹ̀wọ̀n asọ̀rọ̀máyé, ọ̀kan lánàá, ọ̀kan lónìí, ọ̀kan títí ayérayé. Father, we praise you, we worship you, we give you thanks, we give you praises, we appreciate you, Lord. We appreciate your goodness. Thank you, thank you, thank you for yesterday. Thank you for today. Thank you for the day to come. Father, we appreciate you. Ẹ ṣé bàbá, ẹ ṣé bàbá, ẹ ṣé Olúwa. Ẹ ṣé Ọlọ́run àánú, ọba àwọn ọba gbé ọ̀gá. Olúwa àwọn Olúwa yìn ọ́ lógo. Ọba tí kìí kú, ọba tí kìí sùn. Ògbìgbà tí gba láì lára. Ògbìgbà tí gba láì lọ́bà kan. Ọ̀kan lánàá, ọ̀kan lónìí, ọ̀kan títí ayérayé. Ògo mà ní fún orúkọ rẹ o. Bàbá yìn ọ́ o. Olúwa gbé ọ̀gá. Olúwa gbé ọ̀gá. Olúwa yìn ọ́. Ìbà rẹ o bàbá. Ìbà rẹ o ọmọ. Ìbà rẹ Jèhófà. Bàbá ẹ ṣé o. Ìbà rẹ o bàbá. Ìbà rẹ o ọmọ. Ìbà rẹ Jèhófà. Bàbá ẹ ṣé o. Ìbà rẹ bàbá. Ìbà rẹ o ọmọ. Ìbà rẹ Jèhófà. Bàbá ẹ ṣé o. Kábíyèsí rẹ o ọba. Kábíyèsí rẹ o ọba. Kábíyèsí rẹ o ọba. Àwọn ọba ò ìwọ lọ́pẹ́ yẹ. Kábíyèsí rẹ o ọba alágbára. Kábíyèsí rẹ o ọba ìyanu. Kábíyèsí
rẹ̀ o, ọba àwọn ọba o, ìwọ lọ́pẹ́ yẹ. Gba ìyìn, gba ògo, gba ìyìn Ọlọ́run wa. Gba ìyìn, gba ògo, gba ìyìn Ọlọ́run wa. Títóbi rẹ̀ ga, Olúwa, n ò rí irú ẹ̀ rí o. Títóbi rẹ̀ ga o, Olúwa, n ò rí irú ẹ̀ rí o. Arúgbó ọjọ́, Ọlọ́run àgbàlagbà o. Ẹ̀yin lọ́ba tí kò ní ìpẹ̀kun, ọba láéláé. Ẹ̀yin lọ́ba tí kò ní ìpẹ̀kun, ọba láéláé. Thank you, Father. Ẹ ṣé bàbá tí ò ní pẹ̀kun. Everlasting Father, everlasting God, we give you praise, we give you honor. Thank you, thank you, thank you, thank you, King of Kings. Ọba tó ju gbogbo òrìṣà lọ, ọba tó ju ayé àti ọ̀run lọ, ọba tí ayé ń wárì fún tí ọ̀run ń wólẹ̀ fún, agbẹ́ngà ní wákàtí ọ̀wọ̀rì, ọba àwọn ọba, olúwa àwọn olúwa, ọ̀gá ògo jùlọ, bàbá o ṣé o, ọmọ ẹ ṣé o, ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ ṣeun bàbá, bàbá ẹ máa ṣe Jésù, ẹ ṣeun Ọlọ́run mi, ẹ ṣeun bàbá, ẹ ṣeun bàbá. Bàbá ẹ máa ṣe Jésù, ẹ ṣeun Ọlọ́run mi, ẹ ṣeun bàbá. Olúwa ẹ ṣeun, ọba àwọn ọba ẹ ṣeun, olùgbàlà ẹ ṣé. Ẹ jẹ́ á gbóhùn ọpẹ́ sókè, ẹ jẹ́ á bẹ̀rẹ̀ sí ní yìn lógo. Ọba tó dá ọ sí tẹ̀mítẹ̀mí, ọba tí ò jẹ́ kó kú, ọba tí ò jẹ́ káìsàn gbé ọ gúnlẹ̀, jẹ́ ká gbé orúkọ rẹ̀ ga. Let's praise him, the one that keeps you, the one that protects you from evil, the one that guides you, providing for your needs. Let's thank him. Let's praise him. Lift up your voice and say, Father, I thank you. Father, I praise you. Father, I worship you. There is no one like you. Olúwa ṣé o, Olúwa ṣé o, ẹ̀mí máa ṣe àgbé ọ̀gá fún orí rẹ lórí wa, lórí ẹbí wa, lórí ilé wa, lórí ìjọ rẹ, ẹ̀yin lẹ́nu ìjọ yìí, àgbé ọ̀gá, ọba tí ò lè kú, ọba tí ò lè ṣàìsàn, Ọlọ́run ẹ̀mí mímọ́ ṣe, ẹ̀mí mímọ́ ṣe o. Ẹ̀mí àwọn wòlíì, ẹ̀yin kúkú lágbára wa, ẹ̀mí mímọ́ ẹ ṣé, ẹ̀mí mímọ́ ẹ ṣé o. Ẹ̀mí àwọn wòlíì, ẹ̀yin kúkú lágbára wa, ẹ̀mí mímọ́ ẹ ṣé, ẹ̀mí mímọ́ ẹ ṣé o. Ẹ̀mí àwọn wòlíì, ẹ̀yin kúkú lágbára wa, ẹ̀mí mímọ́ ẹ ṣé. Olúwa ṣé o, Olúwa ṣé o. Ọlọ́run wa gbé ọ̀gá, Olúwa yìn ọ́ lógo. Olúwa mo gbé ọ̀gá o, Olúwa mo mà gbé ọ̀gá o, àwọn ọ̀run bá mi yìn ọ́ o pé ẹ ṣé, àwọn ọ̀run bá mi yìn ọ́ o pé ẹ ṣé. Olúwa mo gbé ọ̀gá o, Olúwa mo gbé ọ̀gá o, àwọn ọ̀run bá mi yìn ọ́ o pé ẹ ṣé. Àwọn ọ̀run bá mi yọ̀ ó pé ẹ ṣé. What shall I render? What shall I render? What shall I render to you, O Lord? I will praise your name, I shout hallelujah. What shall I render to you, O Lord? Hallelujah, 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 praise the Lord. Hallelujah, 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 praise the Lord. Hallelujah, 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 praise the Lord. My Jesus conquer Satan. Hallelujah, praise the Lord. Hallelujah, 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 praise the Lord. Hallelujah, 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 praise the Lord. Hallelujah, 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 praise the Lord. My Jesus conquer Satan. Hallelujah, praise the Lord. Bí mo bá ti kú, kò yí Ọlọ́run nípò padà. Àìkú mi, kò yí Ọlọ́run nípò padà. Torí pé mo wà, n ó yìn ọ́ o bàbá. Bí mo bá ti kú, kò yí Ọlọ́run nípò padà. Àìkú mi, kò yí Ọlọ́run nípò padà. Torí pé mo wà, n ó yìn ọ́ o bàbá. Omi ara mi ń dúpẹ́, ẹ̀jẹ̀ mi yìn ọ́ o bàbá. Omi ara mi ń dúpẹ́, ẹ̀jẹ̀ mi yìn ọ́ o bàbá. Tọ́tà mi ti dòní o, omi ara mi ń dúpẹ́. Omi
ara mi ń dúpẹ́, ẹ̀jẹ̀ mi yìn ọ́ bàbá. Omi ara mi ń dúpẹ́, ẹ̀jẹ̀ mi yìn ọ́ bàbá. Dada mi ti lórí o, omi ara mi ń dúpẹ́, omi ara wa ń dúpẹ́, ẹ̀jẹ̀ wa yìn ọ́ bàbá. Omi ara wa ń dúpẹ́, ẹ̀jẹ̀ wa yìn ọ́ bàbá. Dada wa sì lórí o, omi ara wa ń dúpẹ́, omi ara wa ń dúpẹ́, ẹ̀jẹ̀ wa yìn ọ́ bàbá. Omi ara wa ń dúpẹ́, ẹ̀jẹ̀ wa yìn ọ́ bàbá. Dada wa sì lórí o, omi ara wa ń dúpẹ́. No wonder táyé fi ń bẹ̀rù rẹ o bàbá. No wonder táyé fi ń bẹ̀rù rẹ o bàbá. Ẹ tóbi, ẹ ga jù ayé lọ. Ẹ tóbi o, ẹ ga jù ènìyàn lọ. No wonder táyé fi ń bẹ̀rù rẹ o bàbá. No wonder táyé fi ń bẹ̀rù rẹ o bàbá. Ẹ tóbi, ẹ ga jù ayé lọ. Ẹ tóbi o, ẹ ga jù ènìyàn lọ. No wonder táyé fi ń bẹ̀rù rẹ o bàbá. Ẹ jẹ́ á gbé orúkọ rẹ̀ gálẹ̀ kan sí. Ọba tí ayé ń bẹ̀rù rẹ̀, ọba tí ọ̀run ń wólẹ̀ fún, ipá tó ju bá agbára tó ju gbogbo agbára lọ. Olúwa yìn ọ́ lógo, Olúwa fi ọpẹ́ fún ọ, Olúwa fi èyí fún ọ. Ọlọ́run ọ̀gá ògo jùlọ, awí má yẹ̀wù, asọ̀rọ̀ má yẹ̀, aṣèkan má tì. Kábíyèsí rẹ, Olúwa ṣé o, Olúwa ṣé o, Olúwa ṣé o, Olúwa tí kì í ṣàṣetì, ọba àwọn ọba, Olúwa àwọn olúwa, ipá tó ju pá, agbára tó ju gbogbo agbára lọ. Agbẹ́ngà ní wákàtí ọ̀wọ̀ yìí, ayìn ológo ní wákàtí ọ̀wọ̀ yìí. Adúpẹ́ fún ìdásí rẹ lórí wa, adúpẹ́ fún ìfarahàn rẹ láyé wa, adúpẹ́ fún ìfarahàn ògo rẹ. Ọlọ́run ẹ máa ṣe o, ọba àwọn ọba ẹ ṣé o, ológo nílá ẹ ṣé o, ẹlẹ́rù níyìn ẹ ṣé o, ọba tí ń gbani, ọba tí ń lani, awí má yẹun, asọ̀rọ̀ má yẹ̀, aṣèkan má kàn, olórí ogun ọ̀run. Ẹ ṣé o bàbá, ẹ ṣé o ọmọ, ẹ ṣé o ẹ̀mí mímọ́. Olúwa ẹ ṣé o, Olúwa ẹ ṣé o, fún ọwọ́ agbára rẹ, fún ọwọ́ àánú rẹ, fún ọwọ́ ààbò rẹ lórí ayé wa, lórí ọmọ wa, lórí iṣẹ́ wa, nínú àjò wa gbogbo. Ọlọ́run wa gbé ọ̀gá, Olúwa gbé ọ̀gá, ọba ayérayé máa ṣe o. Ògbà tí gba láì lára, ògbà tí gba láì lọ́ba kan, awí má yẹun, ẹ máa ṣe o. Olúwa ẹ ṣé o, Olúwa ẹ ṣé o, ọba àwọn ọba ẹ ṣé, Olúwa àwọn olúwa ẹ ṣé, Olùràpadà ẹ ṣé, ọba tí ń gbani, ọba tí ń lani, awí má yẹun, asọ̀rọ̀ má yẹ̀, aṣíwájú ogun. Thank you, Father. Let's begin to praise his name. Bless his name for his mercy, for his goodness, for his kindness, for his faithfulness. Father, we thank you. We thank you for unseen battle that you are fighting for us. Thank you for fighting for us in the physical, in the dream. Thank you, thank you, thank you, Jesus. Ẹ jẹ́ kí ìmọ̀ ọ̀tá ṣẹ lórí wa. Olúwa ògo ni fún Olúwa yín. Jésù Olúwa wa. Ẹ já lọ síwájú ìtẹ́ àánú. Bí Olúwa bí ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ mí mọ́. Jẹ́ kádùn àmì ó gbà nírọ̀lẹ́ yìí. Gbogbo àìṣedéédé ayé mi. Olúwa fi ẹ̀jẹ̀ rẹ̀ parẹ́. Ẹ jẹ́ ká sọ di àdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Ẹ̀mí mímọ́ o. Mo ké pẹ̀lú wákàtí ọ̀wẹ̀. Olúwa sọ mí di mímọ́ nípasẹ̀ agbára tí ń bẹ nínú ẹ̀jẹ̀ rẹ̀. Olúwa wẹ̀ mí mọ́. Olúwa tọkàn tara tẹ̀mí. Olúwa sọ mí di mímọ́. Ẹ̀mọ́ sọ mí di mímọ́. Gbogbo àìṣedéédé ayé mi tó òfin ní bá mi pàdé nírọ̀lẹ́ yìí. Fi ẹ̀jẹ̀ rẹ̀ parẹ́. Fi ẹ̀jẹ̀ rẹ̀ parẹ́. Gbogbo ọkàn tí ó ké bí ọ láti pàṣẹ àdúrà yìí. Gbogbo ìdíwọ́ ìdènà ẹ̀jẹ̀ Jésù máa mú kúrò. Jésù Olúwa wa. Ẹ jẹ́ gbàdúrà. Olúwa òróró agbára rẹ̀ tí àdúrà mi ó fi gbà. Olúwa túlé mi lórí. Òróró agbára ìmísí ẹ̀mí mímọ́. Olúwa rán sínú ayé mi. Ẹ jẹ́ ká gbàdúrà. Orúkọ Jésù. Ọlọ́run tó ní ayé. Ọlọ́run tó ní ọ̀run. Ní wákàtí ọ̀wọ̀ yìí. Òróró agbára rẹ̀. Olúwa túlé mi lórí. Ìmísí ẹ̀mí mímọ́ láti òkè ọ̀run wá. Olúwa túlé mi lórí. Ayérayé túlé mi lórí. Ró mi ara mi ní agbára. Rú ẹ̀jẹ̀ mi ní agbára. Rú ẹ̀mí mi ní agbára. Agbára mọ́rin mi fín. Agbára tí àṣàsí ayé kankan ò lè dojúkọ. Olúwa gbé wọ̀ mí. Jésù Olúwa wa. Amen. Kó tó di wípé a lọ síbi àdúrà tá a gbà. A kọ́kọ́ gbàdúrà kan náà. Bíbélì sọ fún wa nínú ìwé Tímótì kìíní pé ó ní ìgbà ìkẹyìn, ó ní ìgbà ewu yóò dé. Àwọn èèyàn yóò jẹ́ olùfẹ́ ara wọn, wọn ò jẹ́ olùfẹ́ owó. Bẹ́ẹ̀ bá ka ìwé Matthew 24, chapter 24, ó sọ fún wa
pé àwọn wòlíì èké wọ́n pọ̀ káàkiri. Àkókò ìgbà ewu náà nìyí. Bàbá bá Ọlọ́run sọ, Olúwa má jẹ́ kí ewu ìgbà ìkẹyìn má jẹ́ kó wù mí. Ewu ìgbà ìkẹyìn má jẹ́ kó wù mí. You are going to pray, say, Father, the dangers of the end time, don't let it capture me. Don't let the danger of the end time capture me. Don't let me enter into the trap of the dangers of the end time. This is the end time. This is the dangerous time that the Bible has been talking about. Because today, before you can see even a rich child of God, not to talk of a real pastor, not to talk of a real prophet. I'm not trying to condemn anybody, but you need to be designed. You need to know who the Christ is. You are going to pray. Olúwa, ewu ìgbà ìkẹyìn má jẹ́ ó wù mí. Má jẹ́ kí n bọ́ sí pápẹ́ wòlíì. Má jẹ́ kí n kó sọ́wọ́ àwọn wòlíì èké, àwọn wòlíì ajẹnirun, àwọn wòlíì tẹ́jẹ́ wípé wọn kì í ṣe ọmọ Ọlọ́run láti ilẹ̀. Oníṣègùn ni wọ́n, ẹni òkùnkùn ni wọ́n, ṣùgbọ́n wọ́n wá láti pa àti láti run. Olúwa o, mo ké pè ọ́, ewu ìgbà ìkẹyìn má jẹ́ ó wù mí. Ẹja sọ di àdúrà. Olúwa, ewu ìgbà ìkẹyìn, Ọlọ́run mi o, má jẹ́ kó wù mí. Má jẹ́ kí ewu ìgbà ìkẹyìn ó wù mí. Ọba tó ní ayé, ọba tó ní ọ̀run, má jẹ́ kí ewu ìgbà ìkẹyìn ó wù mí. Ọlọ́run ẹ̀mí mímọ́, má jẹ́ kí ewu ìgbà ìkẹyìn ó yín mí. Má jẹ́ kí ewu ìgbà ìkẹyìn ó wù mí. Ọba tó ní ayé, ọba tó ní ọ̀run o, wá ṣàánú fún mi. Má jẹ́ kí ewu ìgbà ìkẹyìn ó wù mí. Wá gbàdúrà fún mi. Wá ràn mí lọ́wọ́. Rembra moko shende kakatre moko shende. Rebra moko shende kakatre moko remenge shanda. Má jẹ́ kí ewu ìgbà ìkẹyìn ó wù mí. Ọba àwọn ọba, má jẹ́ kí ewu ìgbà ìkẹyìn ó wù mí. Ọlọ́run tó ní ayé, Ọlọ́run tó ní ọ̀run, má jẹ́ kí ewu ìgbà ìkẹyìn ó wù mí. Ọba tó ní gbogbo ipá, ọba tó ní gbogbo agbára, má jẹ́ kí ewu ìgbà ìkẹyìn ó wù mí. Tọmọtọmọ, tayátayá, ayérayé nú àwọn ọ̀run o, má jẹ́ kí ewu ìgbà ìkẹyìn ó wù mí. Ọba tó ní mí tẹ̀mítẹ̀mí, ọba tó ní ọkàn mi, ọba tó ṣẹ̀dá mi, ọba tó rán mi wá sí ayé láti wá ṣe rere. Olúwa, má jẹ́ kí ewu ìgbà ìkẹyìn ó wù mí. Olúwa, má jẹ́ kí ewu ìgbà ìkẹyìn ó wù mí. Ọba àwọn ọba, má jẹ́ kí ewu ìgbà ìkẹyìn ó wù mí. Wá ṣàánú fún mi. Wá ṣàánú fún mi. Jésù Olúwa wa. Èdè tí a fi ń gbàdúrà yìí, tá a kọ́kọ́ fi gbàdúrà yìí wípé gbogbo ẹ̀yin ọmọ Ọlọ́run, ẹ jẹ́ ká mẹni tí Jésù ṣe fúnra wa. No womb crisis. Jẹ́ Kristi máa gbénú rẹ̀. Kí wọ́n náà máa gbénú Kristi. Má fi ìgbàgbọ́ rẹ sínú ènìyàn. Fi ìgbàgbọ́ rẹ sí inú Ọlọ́run rẹ. Ọlọ́run tí o gbàgbọ́. Nítorí pé kí ni àwọn aliens, èṣù ló rán wọn jáde láti blackmail church, láti bà church jẹ́ nípa àwọn náà ní church. Wọ́n dá church lẹ̀, wọ́n ní olùṣọ́ àgùntàn. Ṣùgbọ́n tó bá wọ ibẹ̀, ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìríra ló wà ńbẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ ìríra ló wà ńbẹ̀. Ìkan ni mò ń gbọ́ láìpẹ́ yìí, nígbà tí olùṣọ́ àgùntàn tó sì jẹ́ wípé ó ní éèdì tó jẹ́ pé gbogbo àwọn ọmọ ìjọ tó wà ńbẹ̀, obìnrin tó wà ńbẹ̀ ló dẹ̀ fi éèdì yẹn ló fi kó ràn. Ẹ̀yin ọmọ Ọlọ́run, àkókò ẹ̀rí ewu ìgbà ìkẹyìn ló dé yẹn. Ewu ìgbà ìkẹyìn ló dé. Àáká lọ wẹjú, wọ́n láwọn ríran, ìrántí Ọlọ́run ò fi hàn wọ́n. Wọ́n á lo ìran láti fi gba owó lọ́wọ́ èèyàn. Wọ́n á lo ìran láti fi gba dúkìá lọ́wọ́ ènìyàn. Olúwa, má jẹ́ kí ewu ìgbà ìkẹyìn ó wù mí. Má jẹ́ kó sọ́wọ́ àwọn wòlíì èké tó káàkiri. Torí pé kí ni àwọn ogun adánidúró nìyẹn. Àwọn ogun adánidúró sójú kan ṣoṣo ni. Ó wà lára nǹkan tá a fẹ́ gbàdúrà lé lórí lónìí. Ara àwọn ogun afàkókò ẹni ṣòfò nìyẹn. Ẹ̀mí mímọ́ ò, mo fẹ́ kó dì mí lámùrè. Tú mi rú ní agbára. Ewu ìgbà ìkẹyìn má jẹ́ ó wù mí, má jẹ́ ó wù ọmọ mi. Ẹ jẹ́ ká gbàdúrà dáadáa. Orúkọ Jésù, Ọlọ́run ẹ̀mí mímọ́, ewu ìgbà ìkẹyìn má jẹ́ ó wù mí, má jẹ́ ó wù ọmọ mi. Wá ṣàánú fún mi, wá ràn mí lọ́wọ́. Jésù Olúwa wa. Amen. Ohun tá a fẹ́ gbàdúrà lé lórí lónìí, ó wà nínú ìwé Éfésù orí 5 ẹsẹ̀ 14. Àdúrà fún ìràpadà ìgbà àti àkókò. Àdúrà fún ìràpadà ìgbà àti àkókò. Àwọn àkókò tí a ti fi ṣòfò, àwọn ìgbà tí a ti fi ṣòfò, a fẹ́ gbàdúrà nípa ẹ̀. Tí a bá ka ìwé Éfésù orí 5 yẹn, Ephesians chapter 5 from verse 16. Ó ní ẹ máa ra ìgbà padà nítorí búburú ni àwọn ọjọ́.
redeeming the time because the days are evil. Ọ̀nà méjì ó ní àdúrà ìpín sí. A ó kọ́kọ́ gbàdúrà lòdì sí ogun afi àkókò ẹni ṣòfò. Ogun afi àkókò ẹni ṣòfò. Èkejì, a wá gbàdúrà fún ìràpadà àwọn ọjọ́ àti ìgbà. Ogun afi àkókò ẹni ṣòfò, onírúurú ọ̀nà ni ogun afi àkókò ẹni ṣòfò fi máa ń gbà wá. Ogun afi àkókò ẹni ṣòfò ó jẹ́ ogun adánidúró sójú kan. Ó sì jẹ́ ogun tí kìí jẹ́ kí nǹkan lọ déédéé bó ṣe yẹ kó lọ. Á kàn wá, á da ìrìn àjò onítọ̀hún rú. Ara ogun afi àkókò ṣòfò náà ni náà ni ogun ayẹ̀lérí. Ìlérí tọ́lọ́run ti ṣe, ìlérí ayọ̀ tó ń tọ̀hún ti ní, ogun yẹn á yẹ̀. Ogun afi àkókò ẹni ṣòfò kìí ṣe ogun lásán. Ogun àwọn aláṣẹ ìjọba òkùnkùn ni. Ìyẹn la ṣe láti gbàdúrà yìí. Àdúrà yẹn á mú láti òkè. Á mú láti òkè nítorí pé ìgbà míì wà gan tí àwọn tó wà nípò ńláńlá tá wà ní ipò àṣẹ wọ́n lè wà gẹ́gẹ́ bí ogun àkókò ẹni ṣòfò. Bí àpẹẹrẹ, ẹ jẹ́ ká wo ọ̀dọ̀ wa lọ́hùn nílẹ̀ tá a ti wá. Ẹ wo iye ọdún tá a ti ń ṣiṣẹ́ lórí pé kí náà ó dúró. Àwọn kan ló sì wà níbẹ̀ jẹ́ pé bí wọ́n bá ti ń make budget fún láti ṣe iná yẹn, wọ́n á pín owó yẹn mọ́wọ́. Wọ́n á pín gbogbo ẹ̀ ò ní lọ déédéé. Àti ná bílíọ̀nù. Ogun yìí nítorí àìníná déédéé yìí nìkan lásán, àìmọye ẹ̀dá òun ló ti fi àkókò wọn ṣòfò. Ọmọ mi ó lọ sí yunifásitì ó sì ń wáṣẹ́ nìsín torí pé àwọn indọ́sítì tó yẹ kó gbà wọ́n ṣiṣẹ́ wọ́n kó gbá sílé, wọ́n kúrò lórílẹ̀‐èdè torí pé kò sí iná, torí pé àwọn kan wà tí èṣù gbé kalẹ̀ gẹ́gẹ́ bí ogun afi àkókò ẹni ṣòfò. Ara wọn náà ni ogun àwọn tó jẹ́ wípé àwọn olóṣèlú tí wọ́n sọ pé ẹ lọ sí ọ̀nà tẹ́ pé tí o bá fẹ́ lọ bí iṣẹ́ okòwò ẹ̀kọ́ tó jẹ́ iṣẹ́ aládàáni láàrin ìṣẹ́jú márùn-ún yẹ kó débi iṣẹ́ wàá máa lo 3 hours 4 hours lójú ọ̀nà. Ara àwọn ogun afi àkókò ẹni ṣòfò nìyẹn. Wọ́n á sọ pé àwọn ti ṣe ọ̀nà yẹn ṣùgbọ́n wọ́n pín owó yẹn ni. A ó bẹ̀rẹ̀ láti bẹ̀ lára àwọn ogun afi àkókò ẹni ṣòfò ni. Ẹ ti ẹ̀jẹ̀ àkọ́kọ́ gbàdúrà. Ẹ jẹ́ àgbàdúrà. Gbogbo alágbára ní ìlú tí mo ti wá, gbogbo alágbára tí wọ́n wà nípò tí wọ́n jẹ́ ogun afi àkókò ẹni ṣòfò fún àwọn ọmọ akẹ́kọ̀ọ́ tó kẹ́kọ̀ọ́ jáde, fún àwọn ọ̀dọ́ tí ò rí iṣẹ́, tí wọ́n jáde yunifásitì tí wọn ò rí iṣẹ́ ṣe, àwọn tí a ń gbé àwọn tó yẹ kí wọ́n ṣe iná tí wọ́n kọ̀ tí wọn ò ṣe iná yẹn ṣùgbọ́n wọ́n pín owó yẹn mọ́wọ́. Akẹ́kẹ́ Ọlọ́run kó dìde ogun sí wọn fúnra rẹ̀, kí Ọlọ́run kó bá wọn wí láti òkè ọ̀run wá, kí ìbínú Ọlọ́run kó sọ̀kalẹ̀ lé wọn lórí, kí Ọlọ́run kó mú wọn kúrò lójú ọ̀nà. Wọ́n dá orílẹ̀-èdè yẹn dúró sójú kan ṣoṣo. Orílẹ̀-èdè yẹn kò tẹ̀síwájú, kàkà tó tẹ̀síwájú ṣe ló fà á sẹ́yìn torí pé àwọn tí ọ̀pọ̀lọpọ̀ àwọn tí a fi tí ipò agbára ẹ lọ ṣe báyìí wọn ò ní ṣe ṣùgbọ́n wọn ó sọ sí àpò àwọn. Ẹ jẹ́ àsọ fún Ọlọ́run, Olúwa la orílẹ̀-èdè mi kọjá. Gbogbo àwọn ogun afi àkókò ẹni ṣòfò tó wà ńbẹ̀, àwọn olóṣèlú afi àkókò ẹni ṣòfò, Olúwa mú ẹ̀ṣẹ̀ wọn wá sí ìrántí, ìmọ̀ wọn kó di asán. Fa ìjọba aninilára, ìjọba afi àkókò ẹni ṣòfò, Olúwa bẹ̀rẹ̀ sí ní fàyà. Ẹnikẹ́ni tó wà ní ipò tó jẹ́ wípé ìsàlẹ̀ ọ̀rọ̀ rẹ̀ kìí ṣe wípé ó níṣẹ́ kan pàtó ju wípé ó ń fi owó àwọn tó ń ṣiṣẹ́, àwọn tó ń ṣe làálàá. Ẹ wò bẹ́ẹ̀ sọ owó, wọ́n sọ owó àwọn òṣìṣẹ́ wọ́n sọ di 70,000. Ẹ ṣe mọ̀ wípé ọ̀pọ̀lọpọ̀ state ò rí san. Láti federal wọ́n dẹ̀ ti increase allocation, síbẹ̀síbẹ̀ wọn ò rówó, wọn rí 70,000 san. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run, gbogbo àtàwọ̀ ní ipò agbára tí wọ́n fi àkókò wa ṣòfò. Ọ̀pọ̀ wa tá a wà nílùú yìí, ọ̀pọ̀lọpọ̀ ní ọ̀yẹ́ kó ní ìdí láti wà bí. Àwọn kan wà tí mo ti bá pàdé tí wọ́n jẹ́ pọ́n nílé iṣẹ́ ńláńláńlá tí wọ́n wá dẹni tí ń gbàrú nílùú yìí, tí wọ́n wá dẹni tí ń rìn kiri nílùú yìí. Olúwa bá wa lọ sí orílẹ̀-èdè wa, afẹ́kọ̀ọ́ kọ́kọ́ yanjú ẹ̀ náà. Gbogbo àwọn tó jẹ́ ogun afi àkókò ẹni ṣòfò tí wọ́n wà ní ipò agbára tẹ́lẹ̀ wọ́n fi àkókò ọmọ Nàìjíríà ṣe òfò ní. Ẹ̀mí mímọ́ mú ẹ̀ṣẹ̀ wọn wá sí ìrántí, máa fà wọ́n tú tí gbogbo máa mú wọn kúrò
kó bẹ̀rẹ̀ sí ní ṣe kí orílẹ̀-èdè tó lè ní ìlọsíwájú. Ẹ jẹ́ gbàdúrà orúkọ Jésù, orúkọ Jésù. Gbogbo lágbára tó wà ní ipò tí wọ́n fi àkókò ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ṣòfò, tí wọ́n tó wá di ìnira, tí kálukú da aṣọ wàhálà kóra. Ọlọ́run ẹ̀mí mímọ́, gbogbo ó ṣe gbọ́ igbe àwọn ọmọ Ísírẹ́lì ní ọjọ́ wọ̀nyí, a fẹ́ kó gbọ́ igbe wa, a fẹ́ kó olóko ẹrú. Gbogbo àwọn alágbára olóṣèlú tí wọ́n fi àǹfààní ara tí wọ́n fi dá wa dúró sójú kan ṣoṣo, tí wọ́n fi dá àwọn ọ̀dọ́ dúró sójú kan ṣoṣo, tí wọ́n fi dá ọrọ̀ ajé dúró sójú kan ṣoṣo, tí wọ́n fi dá ọ̀rọ̀ security dúró sójú kan ṣoṣo. Ẹ̀mí mímọ́, àkókò tó bẹ̀rẹ̀ sí ní mú ẹ̀ṣẹ̀ wọn wá sí ìrántí, mú ẹ̀ṣẹ̀ wọn wá sí ìrántí, mú ẹ̀ṣẹ̀ wọn wá sí ìrántí. Rántí ẹ̀mí tó ti kú nípasẹ̀ ìwà ìṣedéédéé wọn yìí, nípa ìwà ìbìkítà wọn yìí. Ọlọ́run o, akẹ́kọ̀ọ́ dìde lórí ìtẹ́ rẹ kó gbèjà wájà. A ò ní agbára, ìwọ Ọlọ́run tó ní agbára. Olúwa dìde kí o jà fún wa. Jésù Kristi Olúwa wa, àmín. Ẹ jẹ́ wo ìwé Dáníẹ́lì, ìwé Dáníẹ́lì orí 10, a wo ẹsẹ̀ 12 sí 13. Daniel chapter 10. Chapter 10, verse 12 to 13. Onígbà náà ni ó wí fún mi pé, má bẹ̀rù Dáníẹ́lì, láti ọjọ́ kìíní tí ìwọ ti fi àyà rẹ sí láti mòye, tí ìwọ sì ti pọ́n ara rẹ lójú níwájú Ọlọ́run. A gbọ́ ọ̀rọ̀ rẹ, èmi sì wá nítorí ọ̀rọ̀ rẹ. Ṣùgbọ́n balógun ìjọba Páṣíà ni ó dè mí lé ọ̀nà ní ọjọ́ 21. Ṣùgbọ́n wò ó, Máíkẹ́lì, ọ̀kan nínú àwọn olórí balógun wá láti ràn mí lọ́wọ́. Èmi sì di ipò mi mú lọ́dọ̀ àwọn ọba Páṣíà. Dáníẹ́lì gbàdúrà. Ọjọ́ tó gbàdúrà gan lọ́lọ́run dáhùn. Ọ̀pọ̀lọpọ̀ ìgbàlà ní ìwọ tó ń gbọ́ mi ló ti gbàdúrà tó wá wò pé kí ló dé, ṣọ́lọ́run ò ń gbọ́ àdúrà ni. Ọlọ́run ti gbọ́ àdúrà, ṣùgbọ́n àwọn agbára kan wà tí wọ́n ní àdúrà yìí ò ní wá sí ìmúṣẹ. Àwa gbàdúrà pé Olúwa, agbára wo ló dá mi dúró sójú kan ṣoṣo? Olúwa, jẹ́ kí ẹ̀mí mímọ́ kó sí wọn lọ́wọ́ iṣẹ́ lónìí. Gbogbo agbára tó dá mi dúró sójú kan ṣoṣo, ọjọ́ wo ló ti jẹ́rìí bẹ́ẹ̀? Agbára tí ò jẹ́ kí n lẹ́rìí, agbára tí ò jẹ́ kí n láṣeyọrí, agbára tó dá mi dúró sójú kan ṣoṣo tí mo kàn ń pò yìí lójú kan ṣoṣo. Olúwa, jẹ́ kí ẹ̀mí mímọ́ rẹ yẹ kó sí wọn lọ́wọ́ iṣẹ́. Ẹ jẹ́ á gbàdúrà orúkọ Jésù, orúkọ Jésù. Gbogbo agbára tó dá mi dúró sójú kan ṣoṣo, Olúwa o, jẹ́ kí ẹ̀mí mímọ́ rẹ sí wọn lọ́wọ́ iṣẹ́. Ẹ̀mí mímọ́ máa sí wọn lọ́wọ́ iṣẹ́. Ọlọ́run tó ga máa sí wọn lọ́wọ́ iṣẹ́. Gbogbo agbára tó dá mi dúró sójú kan ṣoṣo, ẹ̀mí mímọ́ o, bẹ̀rẹ̀ sí ní sí wọn lọ́wọ́ iṣẹ́. Máa sí wọn lọ́wọ́ iṣẹ́, máa sí wọn lọ́wọ́ iṣẹ́. Gbogbo agbára tó dá mi dúró sójú kan ṣoṣo, ọba àwọn ọba, máa sí wọn lọ́wọ́ iṣẹ́ lónìí, máa sí wọn lọ́wọ́ iṣẹ́ lónìí. Adéráyé o, máa sí wọn lọ́wọ́ iṣẹ́. Gbogbo agbára tó dá mi dúró sójú kan ṣoṣo, tó dá iṣẹ́ mi dúró sójú kan ṣoṣo, tó dá iṣẹ́ ìránṣẹ́ mi dúró sójú kan ṣoṣo, Olúwa máa sí wọn lọ́wọ́ iṣẹ́. Ẹ̀mí mọ́ sí wọn lọ́wọ́ iṣẹ́. Ayérayé sí wọn lọ́wọ́ iṣẹ́. Olúwa gbọ́ àdúrà yìí. Jésù Olúwa wa, wá tún gbà báyìí pé Olúwa o, gbogbo ogun tó ń fi ọjọ́ orí mi ṣòfò, bá mi ṣẹ́ ogun náà lónìí pẹ̀lú ọwọ́ agbára. Ogun míì wà, wọ́n á rán sínú ayé ènìyàn, kọ́kàn máa fi ọjọ́ ayé ènìyàn ṣòfò. Àkókò tó yẹ kó o ṣègbéyàwó kò ní jẹ́ o ṣègbéyàwó. Àkókò tó yẹ kó o jáde iléèwé kò ní jẹ́ o jáde iléèwé. Àkókò tó yẹ kó o ríṣẹ́ kò ní jẹ́ o ríṣẹ́. Ó máa fi ọjọ́ orí ènìyàn ṣòfò. Wá gbàdúrà, Olúwa o, gbogbo ogun tó ń fi ọjọ́ orí mi ṣòfò, Olúwa bá mi ṣẹ́ ogun náà lónìí pẹ̀lú ọwọ́ agbára rẹ̀. Bó jẹ́ ogun wòlíì èké ni, ẹnìkan ló sọ, ó ní òun fẹ́ travel out, òun dẹ̀ ti ṣètò gbogbo ẹ̀ láti ẹ̀ ti lọ síbi tóun lọ tẹ́ gbogbo ẹ̀ ti bọ́ sí. Olóhùn dandan wòlíì yẹn, oníwòlíì yẹn bá lóun ò gbọdọ̀ travel, àbí kó mọ wá gbé ní church yẹn kó mọ bá ṣiṣẹ́ evangelist. Ibẹ̀ ló ṣáà di ẹrú ẹ̀ ṣá, ló ń di ẹrú ẹ̀. Débi wípé bó ṣe ń lò òun ló ń lò ìyàwó ẹ̀. Ìdàgbé pé òjò tó bá ní kí ọkọ máa lọ kíyàwó dúró sí ọ̀dọ̀ fún ọ̀sẹ̀ kan kò gbọdọ̀ jẹun rẹ̀. Àwọn ogun afàkókò ẹni ṣòfò ni. Tó bá jẹ́ pé wòlíì kan tàbí pásítọ̀ kan tàbí àwùjá kan ló ń fi ọjọ́ orí mi ṣòfò,
Olúwa bá mi ṣẹ́gun ẹ̀ lónìí. Ẹ̀mọ́ bá mi ṣẹ́gun ẹ̀ lónìí. Wá gbàdúrà. Olúwa gbogbo ogun tó fi ọjọ́ orí mi ṣòfò. Olúwa bá mi ṣẹ́ lónìí. Pẹ̀lú ọwọ́ agbára. Olúwa bá mi ṣẹ́. Ẹ jẹ́ gbàdúrà. Orúkọ Jésù. Orúkọ Jésù. Gbogbo ogun tó fi ọjọ́ orí mi ṣòfò. Tó fi àkókò iṣẹ́ ìránṣẹ́ mi. Tó fi ṣòfò. Gbogbo ogun ẹnikẹ́ni ipakípa ènìyàn ni, wòlíì ni, babaláwo ni, oníṣègùn ni, tó fi ọwọ́ tó ń lo àṣàsí láti dá iṣẹ́ ìránṣẹ́ mi dúró sójú kan ṣoṣo. Ọlọ́run ẹ̀mí mímọ́ pẹ̀lú ọwọ́ iná máa ṣẹ́gun ẹ̀, máa bá wí, Olúwa gbọ́ àdúrà ẹ̀ máa dáhùn, Jésù dáhùn, Jésù Olúwa wa. Àmín. Wàá tún gbà báyìí pé Olúwa o, tá a la fi ṣẹ́rán láti máa fi ọjọ́ orí mi ṣòfò. Gbogbo agbára àti àṣẹ tó ń lò lé mi lórí, Olúwa jẹ́ kó sọnù lónìí. Jẹ́ kó sọnù lónìí. Àkàn wà tí ẹ̀mí òkùnkùn ti gbé sẹ́rán. Tẹ́gbẹ́ ní ìrìn àjò, ó tọ̀ wọ́n kan bá pàdé ní ọ̀wà máa fà kókó. Gbogbo pépà tó yẹ kó o ti ṣá ní rárá ẹ má ṣe yẹn. A máa mislead èèyàn. Ẹlòmíràn sì wà tó jẹ́ pé ọ̀gá ni ọ wà ní abẹ́ àkóso ẹ̀. Gbogbo tó bá ti ní kó o ṣe, tó bá ti fẹ́ gbé nígbà ní rárá kò tí ì takòkò. Rárá kò tí ì takòkò. Wá gbàdúrà. Gbogbo alágbára ènìyàn, gbogbo ẹnikẹ́ni tó fi ọjọ́ orí mi ṣòfò, tó gbogbo àṣẹ àti agbára tó ń lò lé mi lórí, Olúwa jẹ́ kágbára yẹn sọnù lónìí. Bọ́jà alágbára orílẹ̀-èdè ni ló ń fi àkókò wa ṣòfò. Gbogbo agbára tí wọ́n ń lò lé wa lórí, Olúwa gbà á kúrò lọ́wọ́ wọn. Olúwa gbà á kúrò lọ́wọ́ wọn. Gbogbo àwọn alágbára tó wà ní ibi gíga lọ sí orílẹ̀-èdè wa, àwọn tó ń lo agbára àti àṣẹ láti fi dá àkókò wa, láti fi ọjọ́ orí wa ṣòfò, láti fi àkókò wa ṣòfò ní orílẹ̀-èdè Nàìjíríà. Agbára àti àṣẹ tí wọ́n ń lò lé wa lórí, Olúwa jẹ́ kó sọnù mọ́ wọn lọ́wọ́ lórí. Ẹ má gbà á lọ́wọ́ wọn. Ayé gbà á lọ́wọ́ wọn. Olúwa gbà á lọ́wọ́ wọn. Ó jẹ́ níbi iṣẹ́ ni wọ́n ti ń lo àṣẹ tí kò yẹ kí wọ́n lò. Tí ń lo agbára láti fi dá wa dúró sójú kan ṣoṣo, láti jẹ́ kí ìrìn àjò ọjọ́ kan kó máa di ọdún kan, kó máa di ọdún mẹ́wàá. Ọlọ́run o, agbára tí ń lò láti fi àti àṣẹ wọn, ẹ má gbà á. Olúwa gbà á. Olúwa gbà á. Olúwa gbà á. Àwọn èèyàn wọ̀nyí, àwọn ní wọ́n dàbí Fáráò àti Hẹ́rọ́dù. Àwọn náà ní ẹ̀dá méjì tó kù ká gbàdúrà lé lórí. Àwa papọ̀ sínú yìí. Gbogbo ọjọ́ dúró bí Fáráò, tí wọ́n fi agbára jẹ wáníyà. Gbogbo ọjọ́ dúró bí Hẹ́rọ́dù. Àwọn èèyàn bí Hẹ́rọ́dù, àwọn ló paná ìràwọ̀ ògo. Olúwa o, gbogbo agbára tí wọ́n lò lé wa lórí, ẹ má gbà á lónìí. Ayé gbà á lónìí. Bí ọwọ́ agbára gbà á, Olúwa gbà á kúrò lọ́wọ́ wọn. Àṣẹ tí wọ́n lò kó bọ́ mọ́ wọn lọ́wọ́, kó sọnù mọ́ wọn lọ́wọ́. Olúwa dáhùn. Olúwa ṣe. Jésù Olúwa wa. Àmín. Ẹlòmíràn ìgbéyàwó ló fẹ́ ṣe, wọ́n á fi nǹkan kan dá dúró. Ẹlòmíràn project ló ní. Ẹlòmíràn wọ́n á mú wọ́n kàn mú kankan wá, dámú wọnú kankan láti dá project yẹn dúró. Wọn à ní jẹ́ kí project yẹn kó ṣeé ṣe. Wá gbàdúrà. Wá ní Olúwa o, ẹ̀mí adánidúró tá a fi ṣẹ́rán láti inú ìjọba òkùnkùn láti fi àkókò mi ṣòfò. Olúwa jẹ́ kó wọnú ìdè lọ. Jẹ́ kó wọnú ìdè lọ. Ẹlòmíràn wà á ti pinnu láti ṣe nǹkan kan, ẹ̀mí ìrẹ̀wẹ̀sì á kàn dé, nǹkan ẹ̀ kò ní lè ṣe mọ́, just láti fi àkókò rẹ̀ ṣòfò. Gbogbo ẹ̀mí adánidúró tá a rán sí mi, lójú ayé ni, lójú oorun ni, òjìji rẹ̀ ni, Olúwa bá mi jẹ́ kó wọnú ìdè lọ lónìí. Ẹ má jẹ́ kó wọnú ìdè lọ. Ẹ jẹ́ ká gbàdúrà dáadáa. Orúkọ Jésù. Orúkọ Jésù. Gbogbo ẹ̀mí adánidúró èyí tá a lè rán sí mi láti dá mi dúró, láti di ire mi lọ́wọ́. Gbogbo ẹ̀mí adánidúró tá a lè rán sí ìrìn àjò àwọn ọmọ mi, tó dá wọn dúró sójú kan ṣoṣo, ní ti ìgbéyàwó wọn ni, ní ti ìṣelógo wọn ni, ní ti ìbùkún wọn ni, ní ti rírẹ́ iṣẹ́ rere wọn ni. Ọlọ́run gbogbo ẹ̀mí adániróró yẹn, gbogbo ẹ̀mí adánidúró, Olúwa jẹ́ wọnú ìdè lọ, jẹ́ wọnú ìdè lọ, jẹ́ wọnú ìdè lọ, jẹ́ wọnú ìdè lọ. Gbogbo program ìdádúró ní ìrìn àjò mi, ní ìrìn àjò àwọn ọmọ mi, ẹ̀jẹ̀ Jésù máa parẹ́, ilé ẹ̀mí máa jó dànù, máa jó dànù. Olúwa gbọ́, ẹ̀ má gbà Jésù Olúwa wa. Ẹ já wòwe Daniel orí 2 ẹsẹ̀ 15. Joel
ìwé Joel orí kejì ẹsẹ̀ 25 ẹsẹ̀ kàndọ́gbọ̀n. Ó ní èmi ó sì mú ọdún wọn ní padà fún yín wá, èyí tí eṣú, ohun irú, kòkòrò jewéjewé àti irú kòkòrò kejì àti irú kòkòrò jewéjewé mìíràn ti fi jẹ àwọn ogun ńlá mi tí mo ti rán sáàrin yín. Yẹn ni pé Ọlọ́run ní gbogbo àwọn àkókò tí a ti sọnù, àwọn àkókò tí a ti waste, tí èṣù ti jẹ, Ọlọ́run sọ yìí pé kí ni òun ò dá padà fún wa. Ẹ jẹ́ á gbàdúrà. Olúwa, gbogbo àkókò, gbogbo kòkòrò, a ní àwọn kòkòrò kan ti bà èso àjàrà jẹ́. Onírúurú kòkòrò ló wà. When we are talking about kòkòrò spiritually, ó lè má jẹ́ kòkòrò gẹ́gẹ́ tó ń wí, ó lè má jẹ́ ẹlòmíràn bẹ ní abẹ́ kòkòrò yẹn lọ́wọ́ báyìí, ẹlòmíràn bẹ ní abẹ́ wòlíì èké tó jẹ́ wípé ó ní kòkòrò jewéjewé tó ń jẹ ayé ẹ̀rọ, ẹlòmíràn bẹ ní abẹ́ kòkòrò babaláwo tó jẹ́ wípé ó ń jẹ àkókò rẹ̀ ṣòfò, ẹlòmíràn sì wà tó sì yẹ wípé abẹ́ ọ̀gá, ó sì lè jẹ́ pé abẹ́ ọmọ ìyá ló ń jẹ kòkòrò yẹn, òmíràn sì wà tó jẹ́ pé ọ̀rẹ́ ọ̀gá ní kòkòrò tó ń jẹ ògo ayé rẹ̀, tó ń fi àkókò rẹ̀ ṣòfò, tó ń ba èso àjàrà rẹ̀ jẹ́. Wà ní Olúwa o, gbogbo kòkòrò tó ń ba èso àjàrà mi jẹ́ tí mo fi wà lójú kan ṣoṣo, bá mi fi iná rẹ̀ jó dànù lónìí. Olúwa fi iná jó, Olúwa fi iná jó gbogbo kòkòrò tí ń ba èso àjàrà mi jẹ́ tí mo fi lẹ́rìí, tó jẹ́ wípé bákan náà mo ṣe ní láṣẹ Ọlọ́run àkókò bákan náà ìgbọ́dọ̀ ṣẹ. Gbogbo kòkòrò tí ń ba èso àjàrà mi jẹ́, ẹlòmíràn wà ńgbọ̀ bá tó bá kù díẹ̀ kí ọwọ́ rẹ̀ bá a kàn ní pé gbogbo ẹ̀ tún dàrú ni. Gbogbo kòkòrò tó ń ba èso àjàrà mi jẹ́, Olúwa fi iná jó, ẹ̀gbọ́n fi iná jó. Gbogbo kòkòrò tí ń ba èso àjàrà ayé mi jẹ́, gbogbo kòkòrò tí ń ba èso àjàrà ayé àwọn mi jẹ́, Olúwa fi iná jó, ẹ̀gbọ́n fi iná jó. Olúwa dáhùn àdúrà, ẹ̀gbọ́n dáhùn àdúrà. Olúwa gbọ́, Jésù Olúwa wa. Pàtó bàbá yìí pé Olúwa o, gbogbo kòkòrò tí ò jẹ́ kí ayé mi ó léso, bá mi yọ wọ́n sọnù kúrò lára mi. Ẹlòmíràn bá ọrìn tó jẹ́ wípé òun gangan ni kòkòrò tí ò jẹ́ káyé rẹ̀ ó léso. Olúwa bá mi yọ sọnù gbogbo kòkòrò ayé mi tí ń bẹ nínú ìṣẹ̀dá mi tí ò jẹ́ káyé mi ó léso. Olúwa bá mi yọ sọnù, ẹ̀mọ́ bá mi yọ sọnù, ayérayé bá mi yọ sọnù. Olúwa bá mi yọ sọnù lónìí, ẹ̀mọ́ bá mi yọ sọnù, Olúwa bá mi yọ sọnù gbogbo kòkòrò tí ò jẹ́ káyé mi ó léso. Ọba àwọn ọba máa yọ sọnù pẹ̀lú ọwọ́ iná, pẹ̀lú ọwọ́ agbára. Olúwa máa yọ sọnù, Olúwa máa yọ sọnù, ẹ̀mọ́ máa yọ sọnù, ẹ̀mọ́ máa yọ sọnù gbogbo kòkòrò tí ò jẹ́ káyé mi ó léso, tó ń dírí ayé mi lọ́wọ́, tí ń bá mi rìn, tí ń bá mi jẹ, máa yọ sọnù. Jésù Olúwa wa. Tí a bá sọ wípé Olúwa yọ kòkòrò, tí a bá rí obì, kòkòrò máa ń wà nínú obì, Olúwa máa ń bàjẹ́. Nígbà tí a ní kòkó lóko, àwọn kòkòrò kan wà tó jẹ́ wípé wọ́n máa ń ba èso wọ̀nyẹn jẹ́. Nígbà tí wọ́n bá fín ní tarí, tí wọ́n bá fín kòkó yẹn tàbí wọ́n fín obì yẹn, táwọn kòkòrò yẹn kúrò bẹ́ẹ̀, kòkó yẹn á wá so, obì yẹn á wá so. Kíní kan sì tún wà tá a pè ní àfòmọ́, kò ní gbòǹgbò, á kàn lọ kù sórí àwọn obì yẹn, kò ní jẹ́ kí ayé wọn kó léso, kò ní jẹ́ kí àwọn obì yẹn kó léso. Àti tá a bá lóko, tá a bẹ̀rẹ̀ sí ní já àwọn nǹkan wọ̀nyẹn kúrò. Ẹnìkan wà lọ́jọ́ kan tó yẹ pé ayé rẹ̀ ò ní túmọ̀. Àwọn àgbàdua wípé ẹ gbàdúrà yìí pé Olúwa tó bá ti ń gbìyànjú láti mókè láì akọ̀tẹ̀ já sílẹ̀, wá gbàdúrà. Gbogbo àwọn kòkòrò yẹn ní máa jáàyàn sílẹ̀. Tó bá ti ń gbìyànjú àti gòkè, àtà onítọ̀hún sílẹ̀, wá gbàdúrà. Gbogbo kòkòrò tí máa já mi sílẹ̀, gbogbo tí máa já mi sílẹ̀ ní ìkórìtà ìgbéga, ní ìgbà tí mo bá fẹ́ dìde, Olúwa bá mi ṣí kúrò lára mi. Arákùnrin gba àdúrà yẹn. Ǹjẹ́ ọmọ kan tó ṣẹlẹ̀ sí? Mi ò sọ pé àwọn ìyá wa ìyá dáadáa ni wọ́n o, àwọn ìyá rere ni wọ́n o, ṣùgbọ́n kì í ṣe gbogbo ìyá náà lábíamọ́. Àwọn kan wà tí wọ́n jẹ́ abíagbá. Ní ìgbà tí arákùnrin bẹ̀rẹ̀ sí, àṣẹ ìyá tí tọ́jú, tí mójútó lọ́tún lọ́sì, nígbà tó bẹ̀rẹ̀ sí ní tó kára gbàdúrà gidi gan láàrin òru, nígbà dago 2 òru, olùyá yẹn bá kẹ́ ló
pariwo àwọn Olódùmarè dáhùn lórí ẹ̀ ló sọ pé òun fi ayé rẹ̀ lẹ́ o lọ ṣe rere o òun ti fi ẹlẹ́ o kéku ni wá gbàdúrà gbogbo tí máa ń já mi sílẹ̀ ní ìkórìtà ìgbédìde Olúwa ṣí kúrò lára mi ẹ̀mí máa bá mi ṣí kúrò lára mi gbogbo tí máa ń fà mí sílẹ̀ ní ìgbà tí n bá fẹ́ dìde Olúwa bẹ̀rẹ̀ sí ní ṣí máa ṣí kúrò ní ayé mi máa ṣí kúrò ní ayé mi bó jẹ́ ọ̀rẹ́ ni bó jẹ́ ọkùnrin bó jẹ́ obìnrin ni bó jẹ́ ọmọdé bó jẹ́ àgbà mi gbogbo tí máa já mi sílẹ̀ ní ìkórìtà ìgbéga tí máa fà mí sílẹ̀ nígbà tí bá fẹ́ lọ síwájú tí máa fa sẹ́ẹ̀rẹ́sẹ́ mi sílẹ̀ nígbà tó bá fẹ́ gòkè Olúwa máa ṣí dànù máa ṣí dànù máa fi iná jó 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 ẹ̀mí mímọ́ o máa fi iná jó Olúwa dáhùn ẹ̀mí mímọ́ ṣe é Jésù Olúwa wa amen. Wàá tún gbàdúrà yìí pé Olúwa wà ní Olúwa o gbogbo kòkòrò èṣù tí ọ̀jẹ̀ káyé èrè onítumọ̀ Olúwa bá mi fín wọn pa lónìí lórúkọ Jésù. Àwọn kòkòrò èṣù kan wà tí ọ̀jẹ̀ káyé èrè onítumọ̀ òótọ́ ẹlòmíì ń ṣiṣẹ́ ó ń rèrè ṣùgbọ́n kò mọ ibi tó ń ná sí kò mọ ibi tó ń ná sí kò ní àkójọ kò ní nǹkan rí kan tó dá sí ẹlòmíràn ń ṣiṣẹ́ 2, 3, 4 ṣùgbọ́n kí ni ó tọ́ka sí tó ní Olúwa gbogbo kòkòrò èṣù tí ọ̀jẹ̀ káyé mi kí làwọn kòkòrò èṣù yẹn ìṣòro ti wà káàkiri gbogbo yẹn ti ń dé ó ti ń di òlákójọ ìgbà míì gan tẹ́ ìdá mẹ́wàá ọ̀yọ́ débi ọ̀fìn wá sọ fún Ọlọ́run gbogbo kòkòrò èṣù tí ọ̀jẹ̀ káyé mi ó nítumọ̀ Olúwa bá mi fi iná rẹ̀ fi wọn pa bá mi fi wọn ní àfẹ́bá Olúwa fi wọn ní àfẹ́bá gbogbo kòkòrò èṣù tó ní ayé mi lára tó jẹ́ àgbàná ayé mi Olúwa bá mi ṣí dànù bá mi fi ní àfẹ́bá Olúwa gbọ́ gbogbo kòkòrò èṣù tó jẹ́ pé ìgbà tí owó tó bá ti wà lọ́wọ́ ẹ̀ ó ní ìṣòro ká yọ tí wà ná owó yẹn sí àwọn tálẹ́ni tí ń sponsor ogun sáyé mi tálẹ́ni tí ń sponsor ìdààmú sáyé mi Olúwa bá mi fẹ́ ní àfẹ́fà ẹja gbàdúrà orúkọ Jésù gbogbo kòkòrò èṣù tó ń ní ìlọsíwájú mi lọ́wọ́ tí ọ̀jẹ̀ káyé mi ó ní ìtumọ̀ Olúwa bá mi fẹ́ pa Olúwa fẹ́ pa gbogbo kòkòrò èṣù tá a rán sí mi láti sọ̀rọ̀ ọ̀sàlẹ̀ ọ̀run àpáàdì wa wípé kọ́ bá jẹ́ lákòjọ wípé káyé mi ọmọ ní ìtumọ̀ Olúwa bá mi fẹ́ láfipá Olúwa gbọ́ Jésù dáhùn ẹ̀gbọ́n dáhùn Jésù Olúwa wa a tún gbàdúrà lẹ́ẹ̀kan sí Olúwa o ogun tó ju ọjọ́ orí mi lọ tí yọ mí lẹ́nu jẹ́ kó ṣẹ́ lónìí ẹlòmíràn wà tó bá tẹnu bọ̀rọ̀ ní tó ń là kọjá ẹni tó ti pé 100 ọdún kan ọ̀gbọ́dọ̀ ní rúurú yẹn wà á sọ fún Ọlọ́run gbogbo ogun tó ju ọjọ́ orí mi lọ tó ń dààmú mi Olúwa bá mi ṣẹ́ lónìí ẹ̀mí má bá mi ṣẹ́ lónìí ayé bá mi ṣẹ́ lónìí ẹ̀ṣẹ̀ gbàdúrà ìgbàdà orúkọ Jésù gbogbo ogun tó ju ọjọ́ orí mi lọ tí ń dààmú ayé mi Olúwa bá mi ṣẹ́ lónìí ẹ̀mí bá mi ṣẹ́ lónìí ayé bá mi ṣẹ́ Olúwa bá mi ṣẹ́ Jésù máa ṣẹ́ Olúwa máa ṣẹ́ gbogbo ogun tó ju ọjọ́ orí mi lọ gbogbo ogun tó ju ọjọ́ orí àwọn mi lọ tó lè máa yọ wọ́n lẹ́nu tí mi ò mọ̀ Olúwa máa ṣẹ́ ẹ̀mí máa ṣẹ́ gbogbo program ogun níwájú mi nínú ayé mi nínú ayé àwọn ọmọ ẹ̀jẹ̀ Jésù palẹ̀ ẹ̀mọ́ adé Ọlọ́run palẹ̀ ẹ̀mọ́ Olúwa fi iná jó Jésù Olúwa wa àmín. A fẹ́ gbàdúrà lórí ìràpadà àwọn ọjọ́ ìgbà àti àkókò ẹ̀dá wo ìwé oníwàásù á wo orí 3 á ka ẹsẹ̀ 1 sí 2 ìwé oníwàásù orí 3 ẹsẹ̀ 1 sí 2 ó ní olúkúlùkù ohun ní àkókò wà fún àti ìgbà fún iṣẹ́ gbogbo lábẹ́ ọ̀run ìgbà bíbí ni ìgbà kíkú ìgbà gbígbìn àti ìgbà kíká ohun tí a gbìn. Yàbá kà lọ rẹpẹtẹ ìgbà pípa àti ìgbà ìmúláradá ìgbà wíwó lulẹ̀ àti ìgbà kíkọ́ ìgbà sísọkún àti ìgbà rírẹ́rìn ìgbà sísọ̀kọ̀ àti ìgbà jíjó ìgbà kíkó òkúta jọ àti ìgbà kíkó òkúta jọ ìgbà fífọwọ́ kóni mọ́ra àti ìgbà fífà sẹ́yìn ní fífọwọ́ and so forth torí àkókò wa
ohun gbogbo ní àkókò wà ní ilé ayé yìí. Àwọn àkókò kan wà tó jẹ́ wípé ó ṣe pàtàkì. Àwọn olóyìnbó máa ń pe àkókò kan ní Chronos time. Chronos time táwọn wí yìí ó jẹ́ àwọn àkókò bá ṣe ń ṣe program nísìn, àwọn time, àwọn kàlẹ́ndà kò ní fi ṣe bí ọjọ́ ṣe ń yí, bí ọjọ́ ṣe ń gorí ọjọ́, tí oṣù ń gorí oṣù, tí ìgbà ń gorí, tí ọdún gorí ọdún. Calendars of time ó ní àwọn kò ní fi ṣe kí ló ṣẹlẹ̀ lákòókò yẹn là ń pè ní Chronos time. Ṣùgbọ́n èyí tó ṣe pàtàkì jù ó ní Kairos time. Kairos time is the quality of achievement that you make in a period of a time. Yẹn là ń pè ní àkókò tí ògo rẹ̀ yọ lélẹ̀. Àkókò tó yẹ kó rí nǹkan kan pàtó tó gbèsè láyé. Àkókò yẹn ló ṣe pàtàkì jù ní ayé ènìyàn, tí èèyàn ò gbọdọ̀ pàdánù ẹ̀, tí èèyàn ò gbọdọ̀ fi ṣòfò. Yẹn là ń pè ní Kairos time. Kairos time. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run. Ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíràn wà tó yẹ pé Kairos time ẹ ti dé, ṣùgbọ́n agbára àkókò ẹni ṣòfò kò jẹ́ kó mọ̀ pé àkókò ìṣeré olótó ìkódẹ̀ kí ìtò yìí kò yẹ kó mọ̀. Ẹlòmíràn gbà tọ́wọ́ ẹ fẹ́ bàtán ogun àkókò ẹni ṣòfò yẹn ó dẹ̀ jẹ́ kó bínú kù níbi tó yẹ kó ṣiṣẹ́ rere. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run pé Olúwa, ìgbà ohun rere tí mo ti pàdánù fàánú dá padà fún mi lónìí. Ìgbà ohun rere tí mo ti pàdánù, ìgbà àṣeyọrí tí mo ti pàdánù ẹ̀, Olúwa fàánú dá padà fún mi. Olúwa fàánú dá padà fún mi. Olúwa fàánú dá padà fún mi. Ẹ jẹ́ sọ́bì àdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Ọlọ́run ẹ̀mí mímọ́ o, ìgbà ohun rere tí mo ti pàdánù ẹ̀, ìgbà àṣeyọrí pàtàkì tí mo ti pàdánù ẹ̀, fàánú dá padà, fàánú dá padà, fàánú dá padà. We are going to pray every quality time, the time of success that I've missed, the time of blessing that I've missed. Father, restore them back to me today. Restore them back to me. Gbogbo àwọn àkókò ìṣeré tí mo pàdánù ẹ̀, Olúwa dá padà, fàánú dá padà, fàánú dá padà fún àwọn ọmọ mi. Gbogbo àkókò ìṣeré tí wọ́n ti lè pàdánù ẹ̀, Olúwa dá padà, Olúwa dá padà, fàánú dá padà lórúkọ Jésù. Olúwa dá padà, ẹ̀mọ́ dá padà, lónìí dá padà, ọba bá dá padà, Olúwa dá padà, Ọlọ́run àánú o dá padà lónìí, dá padà lónìí. Ọba tó ní ayé, ọba tó ní ọ̀run, àkókò èyí tí àwọn ọmọ ìtìlí tí mo ti lè pàdánù ní ìrìn àjò ayé mi, àkókò ìṣeré tí mo ti pàdánù, ọba àwọn ọba, Olúwa dá padà, ayérayé dá padà, Olùràpadà dá padà, ọba tí ń gbani, ọba tí ń lani, awí má yẹun, asọ̀rọ̀ má yẹ, àṣekàn má tì. Olúwa bá mi dá padà, Olúwa dá padà fún mi. Àkókò ìṣeré èyí tí mo pàdánù ẹ̀, àkókò àṣeyọrí, àkókò àlùyọ èyí tó yẹ kí n ti ní ṣùgbọ́n tí mo pàdánù ẹ̀, Ọlọ́run ẹ̀mí mímọ́ bá mi dá padà fún mi. Olúwa dá padà fún mi, ayérayé dá padà fún mi, Ọlọ́run ìmọ́lẹ̀ dá padà fún mi lónìí, dá padà fún mi lónìí, dá padà fún mi lónìí. Ọlọ́run ayérayé, Olúwa dá padà, Olúwa dá padà, Olúwa dá padà, ọba àwọn ọba dá padà fún mi. Ọba tó ní ayé, ọba tó ní ọ̀run, ọba tí ń gbani, ọba tí ń lani, awí má yẹun, asọ̀rọ̀ má yẹ, àṣekàn má tì. Olúwa dá padà fún mi, ẹ̀mọ́ dá padà fún mi, ọba tó ní ayé tó ní ọ̀run dá padà fún mi. Olúwa gbà á, Olúwa gbà á, Olúwa gbà á, Olúwa gbà á o, Olúwa gbà rè mí, Olúwa gbà á fún mi. Olúwa gbà á, Olúwa gbà á o, Olúwa gbà rè mí, Olúwa gbà á fún mi. Olúwa gbà á, Olúwa gbà á o, Olúwa gbà rè mí, Olúwa gbà á fún mi. Olúwa gbà á, Olúwa gbà á o, Olúwa gbà rè mí, Olúwa gbà á fún mi. Olúwa gbà á, Olúwa gbà á o, Olúwa gbà rè mí, Olúwa gbà á fún mi. Olúwa gbà á, Olúwa gbà á o, Olúwa gbà rè mí, Olúwa gbà á fún mi. Olúwa gbà á, Olúwa gbà á o, Olúwa gbà rè mí, Olúwa gbà á fún mi. Olúwa gbà á, Olúwa gbà á o, Olúwa gbà rè mí, Olúwa gbà á fún mi. Olúwa gbà á, Olúwa gbà á o, Olúwa gbà rè mí, Olúwa gbà á fún mi. Olúwa gbà á, Olúwa gbà á o, Olúwa gbà rè mí o.
Jésù Olúwa wa. Ẹ jẹ́ ká tún sọ fún Ọlọ́run pé tí a bá wo ìwé Joel chapter 2 verse 25, I think akabẹ̀lẹ̀ kan a tún sọ fún Ọlọ́run wíjọ sọ pé àwọn ibi tí èṣù tó ti jẹ òun á dá padà. Wá ní Olúwa, àwọn ọdún tí mo ti pàdánù fún rere, Olúwa dá wọn padà fún mi. Àwọn ọdún tí mo ti pàdánù fún rere, fàánú dá padà fún mi. Ẹ jẹ́ á gbàdúrà orúkọ Jésù Ọlọ́run ẹ̀mí mímọ́. Àwọn ọdún tí mo ti pàdánù fún rere, fàánú dá padà. Olúwa fàánú dá padà. Ayérayé dá padà lórí iṣẹ́ ìránṣẹ́ ni, lórí ọmọ ni, lórí aya ni, lórí ìrìn àjò ayé ni. Olúwa dá padà. Olúwa gbọ́, ẹ̀mí mọ́ dáhùn. Jésù Olúwa wa. A tún bàbá ìpè Olúwa o. Àwọn ògo tó yẹ kí n lò ṣùgbọ́n tí mi ò nílò, Olúwa dá wọn padà fún mi. Àwọn ògo kan wà tó yẹ kó o ti nílò ṣùgbọ́n tó ò nílò títí di àkókò yìí. Gbàdúrà, Olúwa dá padà fún mi. Orúkọ Jésù, orúkọ Jésù. Àwọn ògo tó yẹ kí n ti lò ṣùgbọ́n tí mi ò nílò, tí Olúwa fàánú dá padà. Olúwa dá padà. Ayérayé dá padà. Olúwa dá padà. Jésù dá padà. Ẹ̀mọ́ dá padà. Jésù Olúwa wa. Wá tún gbàdúrà yìí pé Olúwa o, orí ọ̀fẹ́ tó kọjá ọjọ́ orí mi, Olúwa fàánú yọ̀ọ̀dá ẹ̀ fún mi. Orí ọ̀fẹ́ dápẹ́ ní orí ọ̀fẹ́, the grace to make a greater success that beyond your age, a greater success that beyond even your imagination. Olúwa rán sínú ayé mi. Orí ọ̀fẹ́ tá a fi ṣe rere, tá a fi gbé nǹkan rere tó kọjá ọjọ́ orí mi, tí fi dá nǹkan rere sí. Orí ọ̀fẹ́ yìí, Olúwa tú lé mi lórí. Olúwa tú lé mi lórí. Ẹ jẹ́ á gbàdúrà orúkọ Jésù Ọlọ́run ẹ̀mí mímọ́. Orí ọ̀fẹ́ tẹ́mi ló fi dá nǹkan rere sí. Olúwa tú lé mi lórí. Tí màá fi dá nǹkan rere tó kọjá ọjọ́ orí mi ṣe. Olúwa tú lé mi lórí tọmọtọmọ. Tú lé mi lórí tọmọtọmọ. Olúwa dá mi lóhùn. Olúwa ṣe. Olúwa ṣe. Ẹ̀mí mímọ́ ṣe. Gbọ́ àdúrà mi lónìí. Rebramoko shinde kaka premoko remenge shanda. Premoko shinde kaka premoko shanda. In the mighty name of Jesus. In the mighty name of Jesus. Rambramoko shinde kaka premoko shanda. In Jesus' name we pray. Ẹ jẹ́ ká wo Króníkà kìíní orí keje. Ẹ jẹ́ ká wo ẹsẹ̀ 29. Ẹsẹ̀ 29. Ó kà báyìí pé àti létí ìlú àwọn ọmọ Mánásè, Bẹ́tíánì àti ìlú rẹ̀, Tánákì àti ìlú rẹ̀, Mẹ́gídò àti ìlú rẹ̀, Dórí àti ìlú rẹ̀. Nínú àwọn wọ̀nyí ni àwọn ọmọ Jósẹ́fù, àwọn ọmọ Ísírẹ́lì gbé. Amen. Àwọn ọmọ Ásérì àsọ̀rọ̀ sẹ́mà àkókò ni. Ẹ wo bí tí àwọn ọmọ nígbà tí Ọlọ́run mú ìkólọ Jósẹ́fù padà. Ẹ wá wò Ọlọ́run ṣe sọ di ńlá. Ó jáde nílé lọ́wọ́ òfo ṣùgbọ́n ó padà ní ẹ̀kúnrẹ́rẹ́. Ó ṣe kí ni? Ó padà ní ẹ̀kúnrẹ́rẹ́. Ẹ̀yin ará mi, àkókò kò sí mọ́. Wá gbàdúrà, Olúwa jẹ́ kí Olúwa má jẹ́ kí n pàdánù àkókò ire nínú ayé mi. Àkókò ire ayé mi má jẹ́ kí n pàdánù ẹ̀mí láti òní lọ. Má jẹ́ pàdánù ẹ̀mí láti òní lọ. Ẹ jẹ́ á gbàdúrà orúkọ Jésù, orúkọ Jésù. Àkókò ire ayé mi, Ọlọ́run ẹ̀mí mímọ́, Ọlọ́run bàbá, Ọlọ́run ọmọ, má jẹ́ pàdánù ẹ̀mí láti òní lọ. Olúwa dá mi lóhùn, ẹ̀mọ́ dá mi lóhùn. Jésù Olúwa wa. Ara àwọn ogun afàkókò ṣòfò náà ni ogun Hẹ́rọ́dù tá à ń sọ yìí. Àwọn ni arógbòbògbò jẹ́. Àwọn ni ogun afìràwọ̀ ṣòfò. Ẹ jẹ́ ká sọ àwọn tó máa ń rí ògo kógo tó kán tí ológo gan tó rí. Òun náà ni ogun Hẹ́rọ́dù. A fẹ́ gbàdúrà pa ẹ̀. Ẹ jẹ́ á wo ìwé Matthew orí kejì ẹsẹ̀ 19. Matthew chapter 2 verse 19. Ọkà báyìí wípé ó ní nígbà tí Hẹ́rọ́dù sì kú, kíyèsí áńgẹ́lì Olúwa kan yọ sí Jósẹ́fù ní ojú àlá ní Íjíbítì wípé dìde, mú ọmọ ọwọ́ náà àti ìyá rẹ̀ kí o sì lọ sí ilẹ̀ Ísírẹ́lì, nítorí àwọn tí ń wá ẹ̀mí ọmọ ọwọ́ náà láti pa ti kú. Yẹn ni wípé tí àwọn tí ń wá ẹ̀mí ọwọ́, that was talking about Jesus Christ, tí wọn ò bá kú,
ó ṣe ṣe ká má jẹ́ kí ògo yẹn kó wá sí ìmúṣẹ. Wàá gbàdúrà wípé Olúwa, ogun wo ló ń lé mi sí ẹ̀yìn odi tí mo wà yìí. Olúwa jẹ́ kí ogun náà kó fi ayé mi lẹ̀ lónìí. Ogun kan ló lé ọ dé ìkóríta tó wà yẹn. Every battle that pursue me to exile, Father, give me victory over that battle today. Fún mi ní ìṣẹ́gun lórí ogun tó lé mi lẹ́yìn odi lónìí. Fún mi ní ìṣẹ́gun lórí ẹ̀. Olúwa fún mi ní ìṣẹ́gun. Mú mi jáde kúrò, bàbá fi ọwọ́ agbára fi ṣẹ́gun fún mi. Joseph ṣẹ́gun lẹ́yìn odi. Ogun àwọn ẹ̀gbọ́n, àwọn ará ilé rẹ̀ ló lé sẹ́yìn odi. Ṣùgbọ́n ẹ̀yìn odi tó wà yẹn, ó ṣẹ́gun wọn, ó borí wọn. Wọ́n tún wá tẹríba fún. Olúwa, agbára tó bó ṣe ran Joseph lọ́wọ́, wàá ràn mí lọ́wọ́ láti borí ogun. Mú mi kúrò lẹ́yìn odi tí ọ̀tá fi mí sí. Mi ò fẹ́ gbé ẹ̀yìn odi mọ́. Ọlọ́run ẹ̀mí mímọ́, mo fẹ́ rìn fanda, mo fẹ́ yẹn falàlà lórúkọ Jésù. Ẹ jẹ́ sọ fún Ọlọ́run, orúkọ Jésù, Ọlọ́run ẹ̀mí mímọ́, Ọlọ́run tó lè bá àti agbára gbogbo àwọn afẹ́rawọ̀ ṣòfò èyí tí wọ́n lọ́kùnrin tí ó ti rí ògo ìlò. Olúwa, fọwọ́ agbára rẹ̀ yanjú ẹ̀ lónìí. Kò ní yanjú ẹ̀. Jésù Olúwa wa, wà á tún gbàdúrà pé Olúwa, ta ló wà láyé tó gun ògo fi ń le fún mi? Ta lẹni tó wà láyé tí mo fi wà lójú kan ṣoṣo, tó níwọ̀n ìgbà tó wà láyé mi ní kúrò lójú kan ṣoṣo? Olúwa, fogun ẹ̀yìn pa lónìí. Bó o fi fogun ẹ̀yìn pa ẹ̀rọ̀dù, tí ogun ẹ̀yìn pa irú ogun bẹ́ẹ̀. Ẹ jẹ́ gbàdúrà orúkọ Jésù. Ọlọ́run ẹ̀mí mímọ́, ta ló wà láyé tó lóun òun ò fẹ́ fojú kíríkí ní ògo lò láyé? Yẹ ogun ẹ̀yìn, fi ogun ẹ̀yìn yanjú ẹ̀, fi ogun ẹ̀yìn pádànù. Fún mi ní ìṣẹ́gun kí o sì ràn mí lọ́wọ́. Jésù Olúwa wa, wà tó gbà báyìí pé Olúwa o, ta lẹni náà tó fi ogun dípò ògo fún mi? Olúwa, fi ogun ẹ̀yìn pa lónìí. Ta lẹni tó ẹlòmíràn kàkà kó orí ògo lò, ìṣèlú fogun dípò ògo. Gbogbo agbára tó fi ogun dípò ògo fún mi, Olúwa, fogun ẹ̀yìn pa. Ẹ jẹ́ gbàdúrà orúkọ Jésù. Ọlọ́run ẹ̀mí mímọ́, gbogbo ogun kókó ta lẹni náà tó fi ogun dípò ògo fún mi, tó ní mọ́ kiriki, tó ní kí n má ṣàṣeyọrí lẹ́nu iṣẹ́ ìrẹsẹ̀, tó ní kí n má ṣàṣeyọrí ní ìrìn àjò mi. Olúwa, bá mi yanjú ẹ̀. Fi ogun ọ̀run yanjú ẹ̀, fi ogun ẹ̀yìn yanjú ẹ̀. Olúwa, gbọ́ ẹ̀mọ́ dáhùn. Jésù Olúwa wa, a tún gbàdúrà. Ara àwọn ogun àkókò ẹni ṣòfò ò ní àwọn ogun múnilẹ́rú, àwọn ogun Fáráò. Èyí ni ogun ìmúnisìn. Wà ní Olúwa, ta lálágbára tó ń mú mi sìn tògótògó? Ta lẹni náà tó ní mi ò ní dé ilẹ̀ ìlérí mi, tó ní mi ò ní mú ìlérí àyànmọ́ṣẹ? Olúwa, ṣètẹ̀bọmi ìparun fún wọn lónìí. Ṣètẹ̀bọmi ìparun fún wọn lónìí. Bó o ti ṣe ìtẹ̀bọmi ìparun fún Fáráò, gbogbo ẹnikẹ́ni tó fẹ́ mú mi sìn tògótògó, tó ní mi ò ní dé ilẹ̀ ìlérí mi, Ọlọ́run ẹ̀mí mímọ́, ṣe ìtẹ̀bọmi ìparun fún lónìí. Olúwa, ṣe ìtẹ̀bọmi ìparun fún. Olúwa, gbọ́ àdúrà yìí. Jésù Olúwa wa, gbé ọwọ́ ọ̀tún rẹ lé orí rẹ̀. Orúkọ Jésù, Ọlọ́run tó ní ayé, Ọlọ́run tó ní ọ̀run, ipá tó ju agbára tó ju gbogbo agbára lọ. Adúpẹ́ fún àǹfààní tẹ́ fún wa láti fi gbàdúrà lónìí. Olúwa, gba ọpẹ́ wa. Gbogbo àdúrà tá a ti gbà, mo wọlé àṣẹ lọ. Ọlọ́run tó ní ipá àti agbára, gbogbo ogun àfàkókò ẹni ṣòfò èyí tó wà nínú ayé wa, Olúwa máa ṣẹ. Bọ̀pá aláṣẹ kọ́ máa ṣẹ. Lórúkọ Jésù kò máa ṣẹ. Ẹlòmíràn wà, àìsàn wọn fi dagúnlẹ̀ tí wọ́n fà àkókò rẹ̀ ṣòfò. Ẹlòmíràn wà, wọ́n tàkàn fi ẹran ìkórìíra sí lára. Ogun náà máa ṣẹ. Kí ogun náà máa ṣẹ. Gbogbo ogun àfàkókò ẹni ṣòfò nínú ìrìn àjò ayé wa, Olúwa máa ṣẹ. Gbogbo ọwọ́ tó dá wa dúró sójú kan ṣoṣo, lórúkọ Jésù kó máa gbẹ dànù. Gbogbo ẹrọ̀dù ayé wa, ẹ̀mí mímọ́ o, ìmọ̀ wọn kó di asán. Olúwa máa ṣẹ lónìí. Gbogbo Fáráò ayé wa, Olúwa máa ṣẹ ogun náà lónìí. Kí àlàáfíà rẹ kó wọnú ayé wa, kí ìtura rẹ kó wọnú ayé wa. Lẹ́yìn àdúrà yìí, jẹ́ ká bẹ̀rẹ̀ sí ní jẹ́rìí ayọ̀. Jẹ́ kí ilẹ̀kùn ayọ̀ kó ṣí, jẹ́ kí ilẹ̀kùn àánú kó ṣí, jẹ́ kí ilẹ̀kùn ìgbéga kó ṣí. Láti òní lọ, agba ìfòróyàn àti àṣẹ ìtẹ̀síwájú ayé wa kú òdòdó kan ṣoṣo. Láti òní lọ, a máa rí ìgbéga láti inú ọlá dénú ọlá, láti inú ìyì dénú ìyì, láti inú ògo dénú ògo. Ó ti rí bẹ́ẹ̀ lórúkọ ti Bàbá, lórúkọ ti Ọmọ, lórúkọ ti Ẹ̀mí Mímọ́.
Jésù Kristi Olúwa wa. Àmín, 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 àmín lórúkọ Jésù. Lórúkọ Jésù wá jẹ́rìí sí agbára Ọlọ́run. Lórúkọ Jésù wá jẹ́rìí sí agbára Ọlọ́run. Gbogbo ìdààmú ayé Ọlọ́run ti ká kúrò lónìí. Ọ̀rọ̀ rẹ ti yí padà sí ẹ̀rí ayọ̀. Ó ti rí bẹ́ẹ̀. Jésù Olúwa wa. Amen. Shall we share the grace together in fellowship? The grace of our Lord Jesus Christ, the love of God, and the fellowship of the Holy Spirit be with us now and forevermore. Amen. Surely, goodness and mercy shall follow us all the days of our life, and we shall dwell in the house of the Lord forever and ever. Amen. Praise the Lord. Hallelujah. Blessed be your name. Blessed be your name. Blessed